mami opo egbe yin ti ku baba opo egbe yin ti lo opo ti wa le won opo wa ati je ati mugiri beyin e ba wa le dupe a je pe yin o mure tori inu mi du tori mo raja oni enini 20 kila you know 23 odu ikun ojo melo ko to ni se ko to re ni ore lana baba yen se wa na inu mi du tori oni se ti mi mama lore o baba mo mo pe mi wa elo mi ro ti ku elo mi ro wa wa elo mi ro ti ri ile ti mo to ti se pa e de shopa na o mi ko le jo shopa mo so nipa ara mi ni o e mi ko de